Hi everyone, welcome to my channel. Orúkọ mi ni Oyègbadé Látọ̀nà Èrèmí Awo tìlú Òṣogbo tí mo jẹ́ babaláwo ní agboolé bàbá mi tí wọ́n ti bí mi ní ilé Ìyá Dúdú Òṣogbo. So babaláwo sì ni mí níṣẹ́ mi látàárọ̀ ọjọ́. Bí mo ṣe bẹ̀rẹ̀, wọ́n ní pé ọmọ bàbá ìtàn yóò bá gbé gbọ́, àgbègbọ́ sì ní bàbá ìtàn. Mo lè ṣe àlàyé ní ṣókí nígbà tí wọ́n bí mi. Ọjọ́ kẹta tí wọ́n bí mi, ìyá tó bí mi ló kú. Ọjọ́ kẹta tí wọ́n bí mi, ìyá tó bí mi, ìyá láti wá gbé mi pé bó ló lè gbọ́ ọmọ yín lọ o. Tí ọmọ yín ò fi ní ikú mọ́ lọ́wọ́ o. Wọ́n bá gbé lọ sí àpè ilé kan ní ilé ẹlẹ́yẹ l'Óṣogbo ní Kọ́láwọlé. Bàbá kan bẹ̀ ń bẹ̀ kọ́lọ́hun fọ̀run kẹ́ Káwúrọ́ jẹ́ mọ́ rẹ̀, Ọ̀yágòkè Àdìsá Káwúrọ́ jẹ́ mọ́ rẹ̀. Wọ́n bá gbé mi lọ́dọ̀ rẹ̀. Wọ́n láwọn fẹ́ dáfá fún ọmọ yìí. Bá dáfá kankan kí ló ṣe kankan ìyá rẹ̀ kọ́, wọ́n ní ìyá rẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣìkú rẹ̀ tán ní ìjẹta ni. Pé ìjẹta ni ìyá rẹ̀ kú. Bàbá mi yóò ṣe ní kú, yóò ṣe ní pamọ́ lọ́tà yóò ní pamọ́ lọ́wọ́ làwọn fi gbé wá sí ọ̀dọ̀ yín. Bàbá yẹn Ọ̀yágòkè Àdìsá lọ́ba mọ́pẹ̀lẹ̀, lọ́ba sọ̀rọ̀ sí, lọ́ba dáfá fún. Bàbá yẹn òun náà lọ rè mú nǹkan lọ́wọ́ àǹkẹ́ ètùtù fúnra rẹ̀. Lọ́dún wọn lọ rè ra àkùkọ díẹ̀, kí wọ́n ra òbò díẹ̀, kí wọ́n ra òbúkọ, kí wọ́n ra òkété, gbogbo nǹkan ètùtù téèyàn fi rúbọ. Bàbá náà lọ ra gbogbo ẹ̀, wọ́n bá rúbọ fún mi. Bóò ni àwọn oṣù àṣẹ táwọn máa gbé lọ lé ní bàbá mi kọ́ mọ gbé ọ̀dọ̀ pé Ọlọ́run ó tọ́jú rẹ̀, ìfọ́ tọ́jú rẹ̀. Bí bàbá ṣe gbà mí sọ́dọ̀ nu, aré ni àwàdà ni títí tí mo fi wá di pé mo mọ̀ pé kí n máa ṣípẹ̀lẹ̀, kí n máa kọ́fá. Babaláwo ni ọmọ yìí o, tí bá ń kọ́fá ikú ò ní pa, yóò sì gbóyè ọ̀tọ̀. Kódà wọ́n mọ̀ káàkiri àgbáńlá ayé. Ìgbà tí ọba kú ṣe babaláwo ẹ̀mí rí ogun ni yáyà mi bá ní ṣé tèyún èmi ni egbò ń ṣe tí ó pọ́n òrojú wa mi. Tẹ́mi òun bá ṣe wà láyé tóun náà bá tí ì kú báyìí, òun dúró tí ó fi ṣe kínní títí. Bí bàbá yẹn ṣe tọ́jú mi nù, wọ́n máa fún mi lágbo, mo máa gbo ní í ṣe wá ní iṣẹ́ ìlóṣìṣẹ́ títí tí mo fi di pé mo dàgbà. Mo tó ọ̀pẹ̀lẹ̀ sí, mo ṣí pẹ̀lẹ̀ fún mi, mo ṣòro ọ̀pẹ̀lẹ̀. Mo bá ń kọ́fá, mo bá ní máa kọ́fá, mo máa ń kọ́fá. Lónìí lọ́la ọjọ́ karùn-ún ni mo ń kọ́ Ifá. Títí ń bọ̀ ya, wọ́n bá ní ìgbà tí ṣùkú dé, wọ́n bá lọ́yẹ̀ kí n lọ sí ṣùkú. Ìyá mi láti bá aṣọ dé pé ọmọ yóò lọ sí ṣùkú o. Ifá wọn ní kí ọmọ ọkọ ẹ má pa ọmọ ìmọ̀ mi lọ́wọ́ o. Ẹ̀gbọ́n mi kan ó ti ṣaláìsí ní ìsìn, babaláwo lòun náà tẹ́lẹ̀. Ló bá ní kí n sá lọ ṣùkú ní ìyá mi ní rárá. Ó ní gbọ́dọ̀ lọ, ó ní Ifá tí wọ́n ní máa ṣe ni à. Ọ̀gá mi wá ní bàbá tó mú wọn lọ́dọ̀ Ọ̀yágòkè Àdìsá, ó ní jẹ́ ọ lọ ṣùkú, ó ní yóò wúlò fún ọ, yóò wúlò fún ọ náà. Ó ní tí ẹ bá mú ìwé wá ní ìṣe pé
ìwé kan rí o lẹ́tà kan ẹ bá kà o káwọn ẹsẹ̀ máa lọ kí sára àta yóò wúlò fáwọn ẹjọ́ lọ bí mo ṣe lọ sí sùkúù mi bá lọ sí sùkúù pamari ìwé 6 náà mọ̀ ká wọ́n tẹ̀ máa ń bú mi ní sùkúù pé àgbà sùkúù babalónú abídí nìkan kan wọ́n máa fi bí ṣe yẹ̀yẹ́ àwọn akẹgbẹ́ mi kankan yá ṣùgbọ́n bọ̀ pé tí mo fẹ́ ṣe ni a sì máa kọ àmàkà títí tàbá tó kò dáfá dúró nbá tó kọ́ fáwọn nígbà òdi 1962 ìyá mi bá kú ìyá tó gbé mi débẹ̀ ló bá kú bó làwọn ṣe wáyé kankan yẹn pé kí àwọn tó kú fò lẹ̀ ó ní ẹ wá o ọmọ yìí o ìfanimu ni ọmọ kọ́ o ẹ má mú kó ń bẹ́ o ẹ má mú kó ń bi tó ń fi ṣe o ìfanikọ́ ọmọ kọ́ o títí tọ́lọ́ fi sọ́wọ́ títí dì sí ìfanà náà sì ni nígbà ọ̀ya ọ̀gá mi ẹ̀ tó kí wọ́n má fi lè lọ́bi lọ́gbà ó tún lọ sọ mí sí Lágbìjí babaláwo kan bẹ ní bàbá kan bẹ Lágbìjí káwúrọ́ jẹ́ mọ́ rẹ̀ òun náà ti kú à ń pè lóògùn lẹ́yẹ ní olóòdẹ Òkè Àgbò òun náà bá gbà mí sọ́dọ̀ ìgbà tó kọ́ fá ń bẹ̀ títí tí mi dàgbà tí mi pò ń lé ọ̀gá mi títí bí mo ṣe di pé mo ṣe di babaláwo nu. Bí a ṣe ń da ifá nì tí àlejò bá wá a pè kó dàníyàn sí owó tó bá ti dàníyàn sí owó tó bá fi lé àwa pè ní lórí owó pé ire lọ rí lórí owó tí àwọn lágbádá sọ yìí ire lọ rí ọmọ èké ìdọ́gbé púrọ̀ àgbàlagbà ìdọ́gbójú púrọ̀ ire lọ rí iwájú ọpọ́n ọgbọ́ ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùmúlọ́tún ọlọ́kànràn ló sì àrọ́pà ń tọrun ilé ọgbọ́n ọ̀gẹ́rẹ́ pàkìtì àgò torúkọ lọ tí ọ̀n fáwọn ìbà bàbá ìbà yèyé ìbà olúwo ìbà ojúbọ̀nà ìbà mi àti kọ́mọ́ fojú àlá bàbá mi ìbà rẹ má fi rí pebi má fi bèrè péré má fi ròdò fọ̀ ṣẹ́ tó lódùmarè bá rán ọ ọjọ́ o. wọ́n fẹ́ mi lójú ẹjọ́ fàmílẹ́sẹ̀ àrìnlẹ̀ lórí àwọn babaláwo tó bá wà ní lẹ́gbẹ̀ẹ́ èèyàn tó bá jọ máa wo pé ìfáre o a pè ìfáre o mo pe àdáníṣe nífẹ̀ẹ́ ńlẹ̀ ẹ̀rọ. òtúrúpọ̀n ọ̀nà ṣokùn tẹ́bá wá àwọn máa béèrè pé ire lọ rí orí owó yìí káyẹ̀wò ńlẹ̀ egun. ọ̀sà aláwo onírèkọ́ nítorí ọwá tó kú ikú lọ rí bá ṣe máa béèrè lọ́kọ̀ọ̀kan nu ara kú mọ́ lówó. ọ̀sà yẹ̀kú ńlẹ̀tẹ̀ fún oníkú lòún rí àwa máa béèrè pé ikú náà ó ládógun tó bá ládógun látọwọ́ ayékùnrin tàbí ayébìnrin tó bá láyékùnrin ẹbọ làwa ṣe tí ò fi rí kú lọ́dọ̀ ayékùnrin tó bá sì láyébìnrin ni ẹbọ ńlá rú tá a fi rí ikú látọ̀dọ̀ ayébìnrin èyí ò ní pé ní ikú tó lòún rí òun lórí òun pé bóyá ọkùnrin bóyá ti pàṣẹ ọkùnrin ní ó ti wá ikú náà ó ti wá bóyá pàṣẹ obìnrin ni là á béèrè ó wá ní tó ṣe ẹbọ láàrú tó bá lẹ́bọ àyànbọ fún àkìfá àyànbọ fún tábà àyànbọ fún tán tọ́ṣe lé o tí ó fi dínà kú tá fi dínà àrùn ètùtù tọ́ṣe tí ó fi dínà ibi gbogbo ńlẹ́ o tó bá sì ní ire lòún rí à ń bèèrè pé ire ajé lọ rí ire aya ire ọmọ ire ilé kíkọ́ káàgógùn ipò gíga ní àlè ìtọ́ba lòún rí mbẹ́ àbá ṣe ìtọ́ba lòún rí mbẹ́ ó wá lẹ́sàn ó ní tí kíní ó ní wá lẹ́sàn á ṣe fún bá dìmú lọ́ba mú á ṣe bọ́bá pẹ́ bọ́ lárú ló fọ́sọ á pè ẹ̀bọ nífà ní òru
tá a bá ṣèpàdìmú ni nígbà bá ṣètùtù tán tá a rúbọ fún tán bá bá jẹ́ pé eégún láládìmú à á bọ eégún fún un tó bá jẹ́ pé ifá ni à á lé tó bá jẹ́ pé ifá ni à á bọ ifá fún un tó bá jẹ́ pé ìṣàlá ni à á bọ ìṣà fún un tó bá jẹ́ pé ṣàngó ni à á bọ ṣàngó fún un bá jẹ́ pé ẹgbẹ́ ni à á bọ ẹgbẹ́ fún un bá jẹ́ pé ìtọ́ bá múnú àwọn òòṣà wọn òun náà ni à á bà bọ́ gbà tá a bá ṣètùtù fún tán là á bà bọ́ gbogbo òkè ó sì tùbà yóò sì tùṣẹ gbogbo òkè ìṣòro rẹ yóò sì di pẹ̀tẹ́lẹ̀ èyí tá à ń pè ní ọ̀pẹ̀lẹ́nu. Ifá máa sọ tí tó bá dàníyàn wọ́n ti máa sọ fẹ́ lòmíì láti kékeré wípé ní ìdí ẹgbẹ́ mo ti tọrọ rẹ o ìdí ẹgbẹ́ mo ti tọrọ rẹ o ìyún ni wípé nígbà tí bóyá ń gbà wọ́n ń wá ọmọ tí ìyá rẹ ní ìdádúró tí ò tètè rọ́mọ bí ó wá lọ rèé dáfá wọ́n wá sọdá pé ní ẹgbẹ́ ni kó dìrọ̀ mọ́ ó wá lọ rèé bọ ẹgbẹ́ wọ́n ní kó máa bọ ẹgbẹ́ tí wọ́n ń bọ títí ó wá lóyún so gbà tó bá bí wọ́n wá sọ pé ní ìdí ẹgbẹ́ má gbàgbé o ìdí ẹgbẹ́ mo ti tọrọ rẹ o má gbàgbé ẹlẹ́gbẹ́ ni ó so èyí tí wọ́n bá yìí sọ fẹ́ lómi tó bá sògà wọ́n mọ̀ rápẹ̀rẹ̀ lójú oorun pẹ̀lú tí táwọn èèyàn ó lè sùn káwọn kéèké kó ṣùrùgbó wọ́n pé kójókòó láàrin wọn wọ́n mọ ayọ̀ ọmọ kankan wọ́n sọ pé ẹlẹ́gbẹ́ ni ọ́ ẹlẹ́gbẹ́ kan ni ọ́ tí ẹgbẹ́ èèyàn bá ṣe wà lẹ́yìn èèyàn gbogbo nǹkan yóò máa dáa ni máa ní ẹlẹ́gbẹ̀rún ní èdè yìí o tí tó bá mú yẹ̀pẹ̀ báyìí owó ni tó bá ṣe yìí owó ni gbogbo nǹkan tó bá ṣe tí máa ti ń dáa kò ṣe lẹ́yìn ẹlẹ́gbẹ̀rún ni kìíní máa ní ẹlẹ́gbẹ̀rún ni máa ní ẹ̀ṣàkíyèsí ẹgbẹ́ ni tí ó tẹ́gbẹ̀rún èèyàn kọ́ mọ̀ padà lẹ́yìn èèyàn tó bá padà lẹ́yìn kò sí tẹ̀yìn lè ṣe tó lè mú torí bí tẹ́lẹ̀gbẹ́ ni bí ṣe ń rí wá ní ọmọ lẹ́yìn wọ́n bá ṣe pé ní bí ìpàṣẹ Ọ̀ṣun ni inú kọ́ mọ̀ wà ní omi inú kí wọ́n gbé inú omi kọ́ mọ̀ lálàá pé òun omi sàn òun wá wà láàrin rẹ nǹkan kan oríṣiríṣi wà ní tí àwọn ẹgbẹ́ tiẹ̀ wà kọ́mọ̀ jù àwọn ẹgbẹ́ ìrún tiẹ̀ wà kọ́mọ̀ jù sórí wọ́n mọ̀ fún ní àpẹẹrẹ lójú oorun yóò mọ̀ rí àpẹẹrẹ pé ẹlẹ́gbẹ́ ló wọ́n ní kó wọ́n lọ dìrò ẹgbẹ́ so mo sì dìrò ẹgbẹ́ fún ìtọ́ba ọ̀tọ̀ ní ẹrù ẹgbẹ́ dídì ó yàtọ̀ fún pé tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ẹgbẹ́ o ẹrù ẹgbẹ́ dàbí ìgbà tí ìyẹn lọ gbódù náà ní tolóró ẹgbẹ́ náà wọ́n ń ṣe orò ẹgbẹ́ lọ́tọ̀ wọ́n sì ń dìrò ẹgbẹ́ lọ́tọ̀ fún yẹn tí wọ́n bá ṣe wọn ò ní dà láàmú mọ́ àwọn ẹgbẹ́ wọn ò ní dà láàmú mọ́. ẹ bá a sọ orúkọ yín bàbá àti oyè yín bàbá. orúkọ mi ni Chief Prince Oyègbadé Ọlátọ̀nà Erinmiawo tìlú Òṣogbo agboolé Ìyàdúdú. Ó rọrùn tí wọ́n bá wà ní Amẹ́ríkà àwọn èèbó gan-an kọ́mọ̀jà àwọn ọmọ wa mọ́ àwọn èèbó gan-an wọ́n pè á lórí fóònù pé bàbá ẹ bá ní dá Ifá o ẹ bá mi dá mo fẹ́ dáfá ẹ bá dáfá o tí Ifá bá wí ẹ jẹ́ kí n gbọ́ o à sì dáfá fún ọ tàbá sì dáfá fún ọ à pè kó pè padà bí wákàtí méjì ní à pè kó pè padà tó bá tó wákàtí báyìí kó pè padà tó bá pè padà à sì fún ní àbọ̀ gbogbo tí Ifá sọ alẹ́ yóò ṣiṣẹ́ di owó à sì bá ṣe tutù à bá gbogbo ètùtù tó bá yẹ ká ṣe à ṣe ètò bá jẹ mọ́ ìpè ní nǹkan pé à fi kan ránṣẹ́ sí i tí ọmọ lò tó bá jẹ mọ́ nǹkan lílò à ṣe fún táṣẹ́ ìdí ẹ̀ sí tí ọmọ lò tó pé à sì sọ pé bí gbogbo ẹ̀ka bá ṣe ń rí jẹ́ ká máa gbọ́ o tó bí àwọn Yorùbá wa náà tó bá wà lọ́wọ́ náà wọ́n máa ń pè àpé ká bá máa dáfa ká bá máa ṣe wá ká ó máa ń ní tí wọ́n bá fẹ́ ṣe béèrè 1000 ní 1000 kan tó bá sì ní jù bẹ́ẹ̀ lọ o ṣùgbọ́n 1000 kan ní ó kéré pé 1000 kan yóò fi ṣe béèrè
so lẹ́yìn ìbéèrè yẹn náà ni. náà a ṣe tutù àwọn àdáwà táwa ti wá dáfá fún un tí Ifá bá wí àwọn àsọ fún pé ló onílé Ifá rẹ̀ wí o onílé àìkú onílé ajé o báyìí o tọ́ṣe rẹ o ètùtù tọ́ṣe rẹ o iye tọ́ṣì ná iye báyìí ní ọ̀nà o ọ̀dà alẹ́ wọn fẹ́ di owó kábò ṣe ká má jẹ́ ojú òní sọ́la lọ àṣìbáṣe àìrọ̀rọ̀ nǹkan lọ́jà àṣìbáṣe gbogbo ẹ̀ so a lè tẹ fóònù lẹ̀ tọ́ àyè bá wà kóun náà kọ́ tẹ fóònù lẹ̀ nígbà táwọn bá ti ń ṣètùtù kọ́ máa gbọ́ òun náà lè máa ṣe àṣẹ òun náà lè máa ṣe àdúrà wọ́n máa ṣàmì so táyì ọ̀bá sí àyẹ̀bá ṣe bí ò sí bẹ́ẹ̀ ẹlẹ́dàá rẹ wà ń bẹ̀ so gbọ́dọ̀ bá ṣe tó bá pè á gbé fóònù á sì dá lóhùn. ẹ ṣeun bàbá ẹ ṣeun ẹ pẹ́ fún wa.